tó ẹ̀yin ọmọ Yorùbá bẹ́ẹ̀ ṣe ń wojú òwòrán yín bẹ́ẹ̀ bá rí ẹ̀ rí i pé bàbá wa bàbá aládùúrà Ìtàrẹ̀wùmí James tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Másunkúnmọ́ bàbá tún ti dé lónìí pẹ̀lú bí wọ́n ṣe sọ tí sì rí bẹ́ẹ̀ ìkìlọ̀ pàtàkì rèé fún gbogbo ọmọ Yorùbá ẹ̀yin tẹ́ ń gbètò pèrè Yorùbá Nation Rally ọba yìí yóò ṣe àtìlẹ́yìn fún yín ṣùgbọ́n ọba eléyìí yóò já yín kulẹ̀ ẹ sì mọ̀ pé wòlíì yìí òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni Dúpẹ́ Onítìrí àtàwọn ìran kọ̀ọ̀kan báyìí itú báyìí ni wọ́n pa Yorùbá Nation Rally ní oṣù karùn-ún sí oṣù kẹfà yìí kí ló máa ṣẹlẹ̀ ẹ kú àmójúbà nǹkan tẹ́ ẹ̀ retí tí yóò ṣẹlẹ̀ láìpẹ́ bàbá Másunkúnmọ́. bàbá ẹ kú dédé àsìkò yìí. ẹ máa kú rọ̀lẹ́ o ẹ kú ọjà lẹ́ gbogbo èèyàn ọmọ Yorùbá o gbogbo èèyàn ọmọ kóòtù òjíire. wọ́n máa ń dáhùn. ṣé dáadáa rè mo bá yín o. àlàáfíà ni gbogbo wa wà bàbá. àlàáfíà ni gbogbo wa wà gẹ́gẹ́ bí mo ṣe sọ. àdúpẹ́. bàbá ní bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn ẹ sọ àwọn ọ̀rọ̀ kan. kí mo ti sọ mìíràn tí ó. tó sì jà rìnrìn pé pàápàá lórí ọ̀rọ̀ òmìnira àti rálì Yorùbá pé ká ṣe rálì o pé ó sì gbọ́dọ̀ jẹ́ oṣù yìí. oṣù karùn-ún yìí o. oṣù karùn-ún yìí. àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ ká sọ pé báwo ni ká ti sọ wọ́n ti tiraka wọ́n ti ń sáré kàbàkàbà wípé tó báwo la ṣe fẹ́ ṣe kínní yìí tí òfin ní bu wá lọ́wọ́ èyí ò bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kejì ó dàbí pé wọ́n ti ń wò pé kíkiní yìí ó wáyé kó wáyé ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí kò tí ì wáyé ìbẹ̀rù ọ̀bẹ̀rẹ̀ wọn wá ní pé bàbá kí ló wá kàn báyìí tó sùn karùn-ún bá lọ ṣé kìí ṣe pé a padà sí oko àárọ̀ wa nìyí. ẹ ṣé o gbogbo ẹ̀yin ọmọ yóò kóòtù òjíire. Olúwàrè wí mí pé ká ẹ ṣe sọjí lóṣù ká ẹ ṣe rálì àbí ká ẹ ti pè. bẹ́ẹ̀ni. ká ẹ ṣe wọ́de ẹ máa ṣe lóṣù karùn-ún. ṣùgbọ́n Olúwa wí pé kí n sọ yín o. bá àyà ṣe gbọ́n ń ro ògùn gbé náà gbọ́n o. ṣé mo rí gàdàgbà o. báwọn afọ̀rọ̀kẹ́lẹ́ ba orúkọ jẹ́. àwọn yẹn náà ń gbilẹ̀ o. à ń gbilẹ̀ o. bá a ṣe o kì í ṣiṣẹ́ òmìnira ránṣẹ́ o. iṣẹ́ owó yẹn gbà ránṣẹ́ o. wọ́n lè máa pe Sunday Igboho lólè. wọ́n lè pe bàbá Bánjí olè. ẹ má wo tiwọn o. ṣùgbọ́n ṣe kẹ́ ẹ bọ̀ fọgbọ́n bá wọn rìn o. àwọn fẹ́ kẹ́ ẹ dá a lẹ̀. kí wọ́n kó lé. káwọn náà bọ́ ta pẹ̀lú yín bẹ́ẹ̀ ni tó ń bá yín jà. ìgbọ́n ìmọ̀ pé wọn Ọlọ́run máa ṣe. ẹ ṣèwọ́de o ẹ ṣèwọ́de wọn Ọlọ́run máa ṣe. ẹnì ṣaláìṣe. bẹ́ẹ̀. ẹnì ṣaláìṣe. ẹ̀yin àgbààgbà ìwádìí òótọ́ àtòdodo ní Yorùbá Nation. iṣẹ́ kẹsì òótọ́ o. kẹsì òótọ́ o sọ́ọ̀rì mo ń pariwo látìgbà yìí mo ti ń sọ̀rọ̀ o. onífá ń pariwo òótọ́ o oníṣẹ̀ṣe ń pariwo òótọ́. mùsùlùmí ń pariwo òótọ́. àwọn kiriyó náà ń pariwo òótọ́ o. bẹ́ẹ̀. ìwọ̀n ẹgbẹ́ dání òótọ́ rò mú dání o. ṣùgbọ́n ayé fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ o. torí pé ṣé ọwọ́ wọn burú. torí pé àwọn kan fúnra ra wọn gbògiri o. wọn gbògiri o. Bíbélì sọ pé ọmọ ọ̀dọ̀ náà sì fọgbọ́n ṣe iṣẹ́ ìrìjú ẹ̀. bẹ́ẹ̀ni. ẹ má gbọ́ tẹ́lẹ́gàn o. Ọlọ́run ló máa pa wọn nílé fèrè.
wọ́n dẹ̀ kéde sọ kégbe pọ̀ Ọlọ́run, Ọlọ́run kò mà parẹ́ o. Ọlọ́run rè lẹ́kọ̀ọ́ òun lè lè parẹ́. bẹ́ẹ̀ni Ẹsẹ̀ ní lágbára bá wa. kò sí. Èso olúwa rẹ̀ bíṣẹ́ máa ti karúgbó yìí ń jájìkẹ́. Ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà ẹ wà nídìí ẹgbẹ́ òótọ́ dání. Ẹ múra o, torí àwọn onímàdàrú. A máa bẹ̀rẹ̀ sí ní ju ọ̀rọ̀ kiri. Wọ́n ti ṣe táwọn ọba, wọn ò rí mú o. Mo sọ pé wọ́n máa lálé àwọn ọba. Ẹ̀rí wọ́n gbìyànjú rẹ̀ gbàyàn lẹ̀ tẹ́. Wọ́n hàn kọ́ láti lọ pé Dúpẹ́ Onítìrí. Káyọ̀ náà kóra wọn jọ. Bàbá Dúpẹ́ tẹ̀ ti sọ ní tiẹ̀ pé tóun bá gba Yorùbá nation àwọn ọba ọ̀tẹ̀ ní kò sí ohun tí ń jẹ́ ọba gbogbo wọn bóyá torí ẹ̀ làwọn ṣe é ṣe pé bóyá torí ẹ̀ làwọn kábíyèsí òfìfẹ́ làwọn kọ̀ọ̀kan nù wọn òfìfẹ́ darapọ̀. Ìlú ìwé sì wà. Kíkó ìlú ìwà sọ́mi kíkò sọ̀ba kíkò sí joyè. Pé ìlú wo lọ́wọ́ àti ìlú ìlú wo. Ó yà wá lẹ́nu. Sọ́mi. Èmi ò rí ìgbọ́ mi ò mọ̀ ìlú òyìnbó náà wọ́n ló lọ́ba. Ó lọ́ba oníjoyè. Ó sì ní ààrẹ. Ẹ̀ǹbí sáwọn ọdẹ tí máa kó tiwọn. Tọ́. Ẹni èèyàn kò bá sọ̀rọ̀ kò jẹ́ Ọlọ́run nìkan rẹ̀ ń bá sọ̀rọ̀ òun nìkan Ọlọ́run bá. Ẹ yẹ̀ wò dáadáa o. Ok, ìyẹn pé Ọlọ́run nìkan ní bá sọ̀rọ̀ kì í bá yẹn sọ̀rọ̀ tẹ̀. Wọ́n ti wá bá mi. Mi kọkùnrin réjò. Kóbìnrin dẹ̀ pa. Ṣebí kẹjọ máa lọ rà ń wí. Bẹ́ẹ̀ni. Akádò òmìnira. Kán bá dẹ̀ ti pariwo pé Yorùbá nation o. Odùduwà republic o. Ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní náwó wa lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ẹ̀ ṣe pé kán sọ pé àti gbòmìnira o. Ká má rẹ̀jẹ̀ ká má romi. Ká má romira ká káwọn ọmọ kan dà ságòdì. Àwọn ìlú Agodi l'Íbàdàn àbí bọ́sán lọ. Ọ̀kọ̀ọ̀kan ni wọ́n ń kú. Mérò wọ́n padà wà lé o. Wọ́n èdè o. Ẹ̀rù kẹ́ ṣe o. Ẹ̀rù kẹ́ dáadáa kẹ́ ṣe. Ègbè ń dẹ Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run yé ègbèrè ẹni pèbí níre. Yìí ń péré níbí. Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run ègbèrè ń fún wọn. Ó ní ègbé ni. Nímọ̀ pé kí ní ọ̀nà kò sí níbí. Ó dẹ̀ ń sọ pé tó dẹ̀ ń wí pé àwọn èèyàn pé tó yìí ń ṣe àwọn èèyàn lọ́nà pọ̀nà wà níbẹ̀. Àbọ̀ Ọlọ́run bá lòun máa ṣe rálì lóṣù yìí. Kó bá kọ̀la Ọlọ́run sì lè ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Ọlọ́run èmi gbọ́ Ọlọ́run gbọ́jú ẹ lọ. Òun kàn mí rè pé kí Yorùbá bọ́ ló kó ẹrú. Káwọn ìgbìgbàdo kan yéé ṣòwò ṣọ́ọ̀tì kí màálù yéé jẹ́. Bí màálù lẹ ṣe ń jẹ́ tó náà rẹ̀ àwáyé máa rẹ̀ ó yẹ kí Yorùbá ti fi màálù lẹ́wọ̀ àwọn èèyàn jẹ́ màálù. Ìgbà yẹn sọ pé jẹ́ bàrẹ̀ ọ̀nà dé líjọ́sí. Kán pọ̀ nígbà táwa bí. Àwọn ní gbé mágí wá. Nígbà ó bàjẹ́ sọ́hùn. Nígbà ó bàjẹ́ ṣé wọ́n yanjú ẹ̀. Wọ́n wọ kó gbèsè. Ẹni kò tó nínà ìpò máa dènà dé ni. Àjẹkún ìyà ni ó jẹ. Àjẹkún ìyà ni ó jẹ ẹni ò tó ní nà tó ń dènà dé ní. Àjẹkún yàrá máa jẹ. Àjẹkún ìyà ni ó jẹ. Àwọn ẹgbẹ́ kan máa kóra wọn jọ. Wọ́n ti kóra wọn jọ o. Wọ́n ti kóra wọn jọ wọn fọ́bi fọ́ràn. Wọ́n máa wọ́n máa dìde ogun ti Yorùbá nation o. Ọ̀dà. Wọ́n máa tójúlé dójúlé. Wọ́n máa ti létò dé létò. Lọ parí. Mímì ò dẹ̀ ní mì wọ́n o. Nítorí àwọn ìjọba hàn pé olófòrè wọn o. Tí ìṣọ̀rẹ́ ológo. Tí kẹ́ múra. Bàbá
lórí ọ̀rọ̀ tá à ń sọ lẹ́ẹ̀kan yẹn. káyì sọtán. tá ìsọtán àwọn kan pariwo ní ìsìn pé Sunday olóyè Sunday Igboho wípé kò mọ̀ ń para ni o àǹdẹ èèyàn bẹ́ẹ̀ o ẹlẹ́ẹ̀kejì ẹ á pé tí adandan kó wálé rálì ni o tí ọba ti wá dé àwọn kan tẹ̀ sọ pé àwọn ò ní jáde táwọn ọba ti rólé Sunday Igboho ẹ gbọ́ sà. ẹgbẹ́ wọn lọ́hùn sọ mí. kí ló wí. ààrẹ ẹgbẹ́ agbèjì ẹja rẹ̀ wà nú mi o. ọlọ́run gbogbo Sunday ṣé wọ́n fẹ́ paná rẹ̀ o. àìmọye ẹni ju Sunday Igboho lọ́wọ́ àkẹ́. ààrẹ òun náà wọ́n ń retí àwọn irinṣẹ́ ìjọba rẹ̀ pé kó má bọ̀ nílé kó má bọ̀ nílé. àwọn irinṣẹ́ ìjọba. báwo ṣọ̀rọ̀ mi yé olóòtú. bàbá ó yé mi dáadáa. ṣé ráwọn èèyàn pé kó má bọ̀ nílé kó má bọ̀ nílé. dandan. irinṣẹ́ ìjọba rẹ̀ wọ́n o. irinṣẹ́ ìjọba. àwọn ọ̀tá òmìnira. ọ̀tá òmìnira rẹ̀ wọ́n ṣé ń gbọ́ ọlọ́run sọ mí pé kí Sunday bá jókòó sọ̀hún kó jókòó síbẹ̀. kán bá gbé kẹ́ẹ̀tì pè rálì yìí kalẹ̀. ọlọ́run rẹ̀ gbé kalẹ̀ o. bẹ́ẹ̀ni. kàn má kùnà àti gbé kalẹ̀ rẹ̀ mò ń sọ. kàn má kùnà. fẹ́ẹ̀rù wá bà wọ́n. ẹ má jẹ́ ẹ ṣe gírí kẹ́ ẹ má yà lé. torí ẹ̀yin la máa fi ẹwọ ẹ má jẹ́ kí n tàn ẹ̀ jẹ́. ní Nàìjíríà orúkọ Sunday Igboho ti wọ ìwé àṣeyọrí. nílẹ̀ Yorùbá ẹ má fẹ̀kọ̀ tọ̀nà. ọmọ Adéyẹmọ ti lọ o. káwọn tí ń pariwo káàkiri kí wọ́n lè palẹ̀ ẹnu wọn mọ́. ẹ pariwo yín mọ́. ẹ ṣe tí ìmọ̀pọ̀ kankan máa ṣe lẹ́nu oṣù karùn-ún yìí. ìjẹta ni wọ́n fọjọ́ wọn sí àárín wọn. níbi tí wọ́n wà. wọ́n wà lu òyìnbó. ọ̀bọ ni wọ́n o wọn ò mọ nǹkan kan. òpè ni wọ́n o wọn ò mọ nǹkan kan. Adéyẹmọ yọ lókèrè wọn lọ mọ́rẹ́ dání. wọ́n ti gbàgbé pé àjànàkú kọjá ẹran àmùsọ lókun. ọ̀bọ ni wọ́n o wọn ò mọ nǹkan kan. òpè ni wọ́n. Ọlọ́run rè ń wí wọn Ọlọ́run bá wí èmi rè máa wí. wọn Ọlọ́run bá sọ mí. n rè máa sọ mẹ́ni fi sàárè mí ní bá sàárè mi jẹ́. gbogbo àwọn ìwé ẹ àrè òṣà erin wálé wájú ọba rán kọ Sunday. ìrìn wẹ́wẹ́ kárí ilé ọwọ́ àjọba a kà nígbà wà sùkú. lọ́dún náà lọ́hùn. nígbà yìí àwọn JF ọdún jọ. ohun èmi mọ̀ kí mo ń sọ yín ẹ̀yin ìwálídì Yorùbá Nation. ẹ má jẹ́ ó yẹ̀lẹ̀ oṣù kẹsàn-án o oṣù karùn-ún yìí o. ọjọ́ máa ń tán lọ. ọjọ́ dẹ̀ ti tán o. kó bá yẹ ó máa lè rẹ́ o. n olúwa sọ mí re ègbé ní mẹ́ta kò fún wọn. abẹ lọ́hùn náà ni o bàbá. tó ń jíṣẹ́ o. bàbá ẹ bá wa bẹ lọ́hùn ni o torí ọ̀tá pọ̀ o gbogbo bọ́n ṣe ń dì í bẹ́ẹ̀ làwọn kan ń dàrú o. olóòtú ìgbà yìí Mósè máa kọ́ ọmọ Ísírẹ́lì kúrò nílẹ̀ Egypt. báwọn kan ṣe ń fà sókè àwọn fámìlì àwọn ẹbí Mósè àwọn Kórà Dọ́tánì àwọn Ábíráhámù. tó ti jọ mọ àwọn bàbá ẹ àwọn ọmọ bàbá ẹ. àwọn ọmọ bàbá rẹ̀. ìgbà wọn ń lọ lájọ́ yẹn ń lọ wọn ń lọ gìrìgìrì ṣé wọ́n tún pè wọ́n sẹ́yìn kẹ. káwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó àwọn fẹ́ lọ báyàwó wọn sùn káwọn bímọ. káwọn bímọ nígbà tí. àwọn ṣẹ̀ṣẹ̀ kọ́lé lè tán ìran Sáńbálátì kò lè tán. ìran Júdásì ò lè tán. bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tẹ́ ẹ̀ parọ́ eléyìí ò ní jẹ́ àsọmọ yín bẹ́ẹ̀ la rí bàbá yìí tí ń jẹ́ ṣífù máa mú gbogbo Yorùbá tó ti ń pariwo nínú àwẹ̀ tó ti lọ kéde pé Yorùbá Nation Rally òun lẹ́ni àkọ́kọ́ bàbá ti pàlùdà báyìí bàbá ti dẹni tí ń lọ kó àwọn èèyàn jọ pé àwọn èèyàn sọ pé wọ́n ń retí Tinubu ní 2027 again wọ́n Nàìjíríà ló kù báyìí. ààrẹ mo wí olóòtú ẹ ti sọ. mí àwọn kan wà tó ń ṣiṣẹ́ gírígírí wọ́n máa padà.
ẹ mà kíyèsí ọ̀rọ̀ yọ Ọlọ́run bá sọ lẹ́nu mi o. ọ̀tán. Mo léèyàn ńlá olókìkí gbogbo ayé mọ̀. ẹ sọ bẹ́ẹ̀. Àrímọ́ máa padà o. Ní ṣùgbọ́n ọgbẹ̀yìn rẹ̀ kò ní dá o. Eégún kan máa ń kọrin lábúlé wa. báwo ló ṣe ń kọ. Iṣẹ́ ìwọ mọ̀ ó ṣe ṣe ìwọ mọ̀ ó ṣe. Júdásì mọ̀ pé gbẹ̀yìn kò ní dákẹ́. Ákánì mọ̀ pé gbẹ̀yìn máa burú. Júdásì mọ̀ Fáráò mọ̀ ẹsẹ̀ ní kò mọ̀. Ṣùgbọ́n ṣé wọ́n sọ pé kọ́wọn tẹ ẹ̀jẹun tí wọ́n lọ́kàn. káwọn kálẹ̀ káwọn sá ti yó. Mo sọ mí ìjọba máa ṣẹlẹ̀ mọ́ lòmí ọba mi ẹ̀wọ̀ mi ọba mi àfẹ́ sá lọ ẹ̀ní sáyè. níbo kò ní ríbi yọ kò lè yọ gòǹgò àwọn á tún mú mọ́lẹ̀ kábíyèsí Ọlọ́run. Táwọn ìdúró kan dúró kan tún agbára wọn ṣe o. àwọn tó dúró kó tún agbára wọn ṣe. Bá wa o. Ọlọ́run ti gbọ́ mi kan lẹ̀ wa. Olúwa Ọlọ́run ti gbọ́ mi kan lẹ̀ wa. Ẹ lówó Sámú 83 ẹ rí àwọn àgọ́ Édómù yìí darapọ̀ pẹ̀lú àwọn Fúlàní. Sámú 83. Ìbá wà. Kí n má gbà ẹ̀ lásìkò ṣé máa wé kò ká dẹ́nu ẹ̀. Bíbélì rẹ̀ mo jókòó tì í. Sámú 83. Sámú 83. ìwé orin Dáfídì 83 ó wí pé má ṣe dákẹ́ Ọlọ́run má ṣe pa ẹnu rẹ mọ́ kí o má sì ṣe dúró jẹ́ Ọlọ́run sáwò àwọn ọ̀tá rẹ. Àwọn ọ̀tá Ọlọ́run rè ń rọ́ kẹ̀kẹ́. wọ́n ń rọ́ kẹ̀kẹ́ àwọn tó kórìíra rẹ wọ́n ń gbé orí wọn sókè wọ́n sì gbìmọ̀ àrékérekè wa sí àwọn ènìyàn rẹ wọ́n sì ti gbèrò sí àwọn ẹni ìkọ̀kọ̀ rẹ. wọ́n ti wí pé ẹ wá ẹ jẹ́ kí a ké wọn kúrò. ẹ̀já apá Sunday Ìgbòho kápá Bánjí. láti wà ní orílẹ̀-èdè. Kí wọ́n má wá sí lórílẹ̀-èdè mọ́. Kí wọ́n má bàa wá sí orílẹ̀-èdè. Kí orúkọ Ísírẹ́lì kí ó má sì ṣe sí ní ìrántí mọ́. Orúkọ Yorùbá má sì mọ́. Ká wá sọ pé kí orúkọ Yorùbá má bàa sí. Èrò wọn rè ẹ́. Nítorí wọ́n ti gbìmọ̀ pọ̀ ṣọ̀kan. Wọ́n fìmọ̀ ṣọ̀kan. Wọ́n fi dímọ̀lù sí ọ. Wọ́n dìmọ̀lù. Ṣé Yorùbá rọgbẹ̀ ní ìkàbá ìṣá? Wọ́n pọn gélété o. Wọ́n dìmọ̀lù sí ọ. A sì máa dá yín padà sábì di. Ẹ ṣáàjà gbòmìnira ní. Ló ta bá lọ sùkúù ní ìsìn tí ò tí ì dolómìnira yìí. A for apple náà máa kọ́ wọn. Àgọ́ Édómù àti ti àwọn ọmọ Ísírẹ́lì ti Móábù àti àwọn ọmọ Ágárì. Ṣé rí wọn? A ti gbọ́ bàbá. Àwọn ọmọ Abẹ́òkúta pẹ̀lú ọmọ Ìjẹ̀bú ọmọ Oǹdó ọmọ Ọ̀yọ́ ọmọ Ìbàdàn à ń torí ọjà jà. Ọjà ni wọ́n ń jà lẹ́yìn. Kí ilé sì ṣe ní lẹ́yìnkùlé òun. Àwọn rè darapọ̀ níbí yìí o. Ṣùgbọ́n báyìí sí ìgbẹ̀yìn wọn ṣe rí. Ìgbẹ̀yìn wọn parẹ́ ni. Ṣé kí mo mọ̀ fẹ́ fò lè ṣe? Ẹni wà ní yàrá kó lè ń jà níta kó ní ó lè mo mọ̀ ẹ́ o. Kó lè kìmọ̀lẹ́ jáde. Kí wọ́n jáde tán. Ẹ má láyọ àdá, ẹ má yọ bẹ. Ẹ má yọ òkò. Ẹ má lọ kaṣọ sójà wọ àwọn èèyàn lọ́rùn. Ẹni kan ṣó ní. Ẹ má wọṣọ aláṣọ. Ẹ má wọṣọ aláṣọ. Ohun ìjà wa kì í ṣe ti ayé yìí. Ọlọ́run ti sọ bá wa. Pé ohun ìjà wa kì í ṣe tara. Kì í yẹ ṣe tara. Ṣùgbọ́n ó lágbára láti wó ibi gíga palẹ̀. Ṣé bẹ́ẹ̀ gbọ́n Sunday sọ ìjọ kan nígbà ń jàgùn Mọdákẹ́kẹ́. Yí wèrè kan bá yọ àwọn ọmọ pé wèrè.
làwọn kórin ṣẹ́ẹ̀tì ètàkùtù irú èèyàn wọn bẹ̀rẹ̀ àyájọ́ pẹ̀lú èmìra òun lòun wá lọ sí bákọ̀ọ̀rọ̀ rẹ̀ àṣewèrè rọ̀gbẹ́ ni lè sí ibo lágbára wọ́n sọ̀rọ̀ sí ọ̀rọ̀ ọ̀rọ̀ wọ́n yìnbọn ẹ̀bọn kò rán òpin ìrìn àjò náà rí pé ìwé rẹ̀ Sunday Igboho yàrá ọlọ́run rẹ̀ ń dẹ̀ káwọ́ sókè ń o. lẹ́tọ̀ kábíyèsí tó Olódùmarè. lẹ́yìn rẹ̀ kò sẹ́lómi ẹ̀yin ọmọ Yorùbá àtàtà oṣù karùn-ún lọ bàbá Bánjí bàbá Sunday Igboho Yèyé Dára gbogbo ọ̀nà ń bọ̀. gbogbo ire mo ń bá sọ̀rọ̀ o. okùn kọ́tà tó gbò báyìí. pẹnárìtì ra wà yìí o. Bàbá ní àwọn ọ̀tá pọ̀ ìwé sáàmù kan sọ wípé ó ní ọ̀pọ̀lọpọ̀ àpọ́stélì Paul ó ní ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀kùn ló ṣí sílẹ̀ ilẹ̀kùn àṣeyọrí ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ní lẹ́nu ọ̀nà yìí á ti ṣe tàwọn tó dúró yìí gẹ́gẹ́ bí sáàmù tẹ ní àkàlẹ̀. a lè wá wọn tí olóòtú kó bá máa ṣe ìyàwó ọmọ fúnra rẹ̀ ló máa lọ sọ ọ̀tá lé yín o. ní màá lọ sọ fún ọ̀tá pé tó ìwọ fúnra rẹ̀ máa lọ kéde fún kàkẹ́. ọparí fún ọ̀tá pé tó a fẹ́ ṣèkó a fẹ́ ṣe ìyàwó. bọ̀dá rẹ̀ ìyàwó bọ̀dá ẹni kò ẹni dá kí n má sọ ọ́hún. bó o bá dẹ̀ múra sí ìyàwó á dójú ẹ̀ bólẹ̀ kẹ́. iṣẹ́ ènìyàn nu ojú àrè wọn ṣàánú máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ Ọlọ́run ní fi ẹ́ ṣe yẹ̀yẹ́. àmín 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 àmín. Ẹ́sírà orí kẹjọ. ìwé Ẹ́sírà orí kẹjọ. Ẹ́sírà orí kẹjọ ẹsẹ̀ kejìlélógún. Ẹ́sírà orí kẹjọ. Ẹ́sírà orí kẹjọ ẹsẹ̀ ìkejìlélógún kí ló sọ ìkejìlélógún ní ẹsẹ̀ 18. 22. ìkejìlélógún ok 22 ẹ má bínú. ó ní nítorí pé ojú tì mí. òun tìjú ní. láti béèrè ẹgbẹ́ ọmọ ogun ní ọwọ́ ọba àti ẹlẹ́ṣin láti ṣọ́ wa. láti ṣọ́ wa nítorí àwọn ọ̀tá lé ọ̀nà. àwa sáà ti sọ fún ọba pé ọwọ́ Ọlọ́run wà ńbẹ̀ lára àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀ fún rere ṣùgbọ́n agbára rẹ̀ àti ìbínú rẹ̀ ń bẹ lára gbogbo àwọn tó kọ̀ wá sílẹ̀. òun tìjú wà ó kí bàbá Igboho ṣe sọ pé kò sí rálì. àmọ́ bí wọ́n ti rírú ẹ̀ gbọ́. kí bàbá Bánjí ṣe wá sọ fáwọn èèyàn pé ẹnì sí wọdé o àìtìjú ńlá wà o. wọ́n là gbowó lọ́wọ́ àwọn èèyàn ni. àpò ṣọ́ọ̀ṣọ́ ti gbowó ọmọ. wọ́n ní igbákejì mú adé o. yìí tá a sọ pé ẹ ṣe. nítorí pé ojú ti wà láti béèrè ẹgbẹ́ ọmọ ogun lé ọwọ́ ọba. kájà sọ pé Bọ́lá Tinubu wá ṣọ́ wa o. Dàpọ̀ Abíọ́dún àfẹ́ ṣe rálì l'Abẹ́òkúta o. àbíká wá sọ wọn pé kò ṣeé ṣe o. láti yẹjọ́ àti ń polongo rẹ̀ yìí. kò rí bẹ́ẹ̀. kẹ bá dẹ̀ lọ mú wọn kẹ bá dájọ́. àwọn náà ń dájọ́ tiwọn o. àwọn olóògùn kú wọ́n ń dájọ́ tiwọn. ẹ rí i pé ẹjọ́ wọn ṣọ̀hún àwọn mọ̀ọ́mọ̀ ìdáni kan lè fi bà oṣù karùn-ún jẹ́ wa o. kí wọ́n lè fi bà oṣù karùn-ún jẹ́. kán lè bá ìwọ́de ẹ jẹ́ wa o. ọ̀dà bá ṣe gbọ́nlé ọkọ náà la gbọ́nlé àwọn. àfi káàyà máa bá àyà bá ń tiro. kó gbùgbé má bẹ̀rẹ̀. náà la fi ń tún wọn síwájú pé oṣù karùn-ún tá à ń sun wẹ́rẹ́wẹ́rẹ́ tá à ń yí mọ̀. ẹ jẹ́ kí Dúpẹ́ Onítìrí lọ tí kò ṣe obìnrin wa kẹ. ṣèbí obìnrin rẹ Deborah. obìnrin ni. èmi kò pé kò lè ṣe. àmẹ́. bẹ́ẹ̀ sọ pé kò lè ṣe. kò ní sọ bẹ́ẹ̀ á sọ pé òun lè ṣe. ẹ kò ṣe kárí. àbí kẹ́ńwì kẹ. egún ìdẹ máa ṣe bí ilébè oṣù wọn. ìka kó là kúrò lẹ́kọ̀ọ́.
ẹ̀kọ́ ọ̀kọ́là. ẹ̀kọ́ ọ̀kọ́là mi wọ́n máa lo àwọn ọba wọ́n máa lò gbà wọ́n rí pé wọ́n lo ọba wọ́n lo Olúwo sọ́ọ̀ni wọ́n lo Ọ̀ọ̀ni sí ẹ̀kí Aláàfin láti máa dàrin àjò Yorùbá rú. ẹ̀rọ wọn ń dàrú ni ìrìn àjò ara wọn rán ń dàrú kẹ́ ẹ̀. bá a wí ogún bá a fọ ọgbọ̀n ọmọ àádọ́ta kò ní gbọ́ ọmọ àádọ́ta ẹni bá dẹ̀ ṣe eré kó bá yọ ọlọ́kan ṣé wọ́n máa kìlí mẹ́sàn-án mẹ́wàá. irú àwọn bàbá irú àwọn tí wọ́n lọ kóra wọn jọ nísìnyí táwọn náà fẹ́ máa ṣe bí bàbá wa Bánjí tí wọ́n sọ pé àwọn ọlọ́mọ Yorùbá àwọn làwọn tún sọ̀rọ̀ pé tí ká kọ́kọ́ gbé ọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀ ká jẹ́ kí Tinubu tún lọ ẹlẹ́ẹ̀kejì torí ọmọ wa ni. kó bá parí ọdún mẹ́jọ lè sì máa dẹ̀ bọ̀ síbẹ̀. Fúlàní ni. ṣé àwọn ní sọ pé ìgbàyọ ọmọ wa wà ń bẹ̀ ṣé ó ṣe. wọ́n sọ. káàdẹ̀ máa wí. kò sọ̀rọ̀ àádàkẹ́ gbogbo àwa yìí tá à ń sọ̀rọ̀ yìí a ti gbé jákò nínú yìí. ní ìjọba ìkọjá lọ àpé àrí kábàtìrì Haúsá ọmọ yín bàbá yín rè Buhari. bàbá burúkú. lè sáré máa pé bàbá wa rẹ̀ sí. àbúbàbá ẹni má ṣe é gbèjà ní ìgbà ọmọ tó fẹ́yàwó kí bàbá ò fẹ́yàwó fún kó tó lọ́kọ kọ́ hàn jẹ́ kó lọ́kọ ṣé wọn ò ní bú bàbá rẹ̀. wọ́n á bú. gbogbo ẹ̀yin ìbádúró ẹ̀ dúró dáadáa ẹ jẹ́ kó ní tìrí kó ṣe rálì tiẹ̀ ní Júùnù. méjì lòun náà mú. ẹ kó ṣe ní mẹ́ẹ̀kárì. làwọn àwọn. iṣẹ́ wọn fẹ́ kí Bánjí bẹ̀rẹ̀ káwọn náà bẹ̀rẹ̀. kọ́ máa wá takora wọn. kọ́ máa takora wọn. káwọn tó wà lókè á sọ pé Yorùbá ṣẹ́yìn máa gbòmìnira rèé. ṣùgbọ́n ní kíkójọ máa kọ́ra wọn jọ kì í ṣe nípasẹ̀ Ọlọ́run o gbogbo orílẹ̀-èdè yìí bá dìde sí òmìnira a máa fọ́ wọn tútú bá bí kòkò ṣe ń fọ́. àṣẹ wà. ẹsẹ̀ ní ń wà lídìí ọ̀tẹ̀ yìí ń rúyè. kò sẹ́ni tó wà á di ọ̀tẹ̀ tó. ẹ lọ wádìí ẹ dáadáa kẹ ẹ lọ wò dáadáa bójá gbolé wà. mo ti sọ yín lọ́jọ́ sí ní Psalm 52 èṣe tí wọ́n ń ṣe fẹ́fẹ́ nú wa ẹ̀tàn ò ṣe bọ́ Ọlọ́run kò rí ẹni ò ń borúkọ ọmọ ìyá rẹ̀ jẹ́ torí ó máa gbowó ò ń yìnbọn pọ̀ mọ́ bàbá rẹ̀ ẹni kan máa pààyàn pé inú Ọlọ́run dùn sí ṣe inú Ọlọ́run dùn sí ṣá ta ló lè kọ́lé tán kó ní kán máa wo. ilé tó ń kọ́ tán pẹ̀lú owó ọ̀gbọ́n ẹ bá ń wó palẹ̀. kọ́lọ́n dá wa sí. àmín. àwa tó rí pé èèyàn sọ pé orí Ọlọ́run rí bákan ṣó lórí Ọlọ́run rí náà. ó tù wá. olóńgbèjà Ọlọ́run. iṣẹ́ owó ránṣẹ́ hàn gbèjà Ọlọ́run. ẹ̀rí ń máa ṣẹlẹ̀ gbẹ̀yìn. òtítọ́ máa farahàn. bẹ́ẹ̀ni. òtítọ́ àti onígbàgbọ́ àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe ẹ máa ṣe ń ṣo Jésù sọ ẹ fẹ́ kọ̀ yìí ìgbà máa dé orílẹ̀-èdè àdìde sórílẹ̀-èdè ilé ọba sílẹ̀ ọba ọkọ àdìde síyàwó ìyàwó a máa rìn hòhò kiri. ṣàwọn tí ń rìn báyìí. àìsàn ìrìnà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wà. àwọn ṣẹ̀ṣẹ̀ ń múra. lórúkọ Jésù gbogbo ẹ̀yin ìdúró ṣá dáadáa. ó máa dára fún ẹni sunkún o. àmín àmín. èmi rè bàbá má sọkún mọ́ ẹni sunkún o. àmín. téèyàn bá lóun lépa rẹ yóò máa ti padà rẹ ṣubú. àmín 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 àmín. wọn náà má lépa èèyàn má robi sí èèyàn má sàré èèyàn lébi. ẹni bá ti gbẹ̀fọ́ dandan pé kó jẹ̀fọ́ rẹ̀ kó bá ti lépa èèyàn níbi ibi á bá ẹ. ọba tán. gbogbo ọgbọ́n fi ń pa ọmọ Yorùbá ìbá fẹ́ gbérí ṣọ́ ń pa wọ́n. èmi wí tèmi o èmi wí tèmi ní bá fẹ́ kó tán bá fẹ́ kó má gbọ́. àfọn mọ́ ọ̀bá gbọ́ tó gbogbo ẹ̀yin èèyàn wa nínú ilé ọ̀rọ̀ lẹ́tún ti gbọ́ lónìí látẹnu bàbá wa
Ìtàròǹbí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Másunkúnmọ́. Bàbá tún ti jùúlẹ̀ báyìí bíi bọ́ǹbù. Wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ làá sọ fọ́mọlúàbí. tó bá dénú ẹ̀ aṣọ máa dòdìdì. Kó dòdìdì. Àní jù báyìí lọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lẹ̀ ń wò yìí. Ẹ máa bá wa ẹ pè wọ́n. Bàbá ẹ ti mọ òfin bàbá ò fẹ́ kéèyàn ò fíláàṣì wọn. Ohun tó o bá fẹ́ wí ni kó o wí. Ohun tó o bá fẹ́ béèrè ni kó o béèrè. Ohun tó o bá fẹ́ sọ òun ni kó o sọ. Ó sì dá mi lójú wípé lágbára lọ́wọ́ Ọlọ́run Ọlọ́run ó jẹ́ kí wọ́n túbọ̀ pẹ́ fún wa ká lè bá àjọ jẹ èrè òmìnira orílẹ̀-èdè Yorùbá títí ìgbà míì tá a tún pàdé tẹ́ẹ̀tún láǹfààní àti máa bá wọn pàdé tó ó dàbọ̀ o.